Ojo ayen le en wo yi o. Arakunrin te en wo to gbe amplifier abi ka yo pe ni ampli. Ohun to gbe dani te en wo yi o re ji ni o le ni. Ngba to si re jale. Ah ko se en to mo ko se en to re ngba na. Ngba o si ko gba awon kini yi lo tan. En to ni nkan ko joru emi ateyin te en wo aworan yi. Ohun to hun lo agbara awon baba wa o wa ran oyin se en to wa ja lole oyin si lo li eni to re ja lole oyin si ta arakunrin te en wo yi oyin yi wa bo de bi pe gbogbo ohun to ji ko li arakunrin yi o wa re da pada ni koko ejiji ninu awon ohun to ji gbe lampli te en wo yi oyin lo bo te en wo yi e gbogbo ara re oyin oyin tin ta ni ohun lo bo te en wo yi e ri bo yin ti bo oyin wa bo imu lo le arakunrin ti o ti jale o fere da ohun to ko pada sibe e dako e te nafani te nwa woro yi se iru agbara ti arakunrin yi lo da abi o da lati ma fi mole nile adulawo hey kabiyesi eledumare nkan kan le aye o mewa nsele duniya ase agbara baba wa tun be laye e ri bo ti sodo ni yeye ladugbo.